E kare kasun e kale ni biti e ba ti na nfani lati gbo mi ati lati wo mi la ro yi oruko mi ni Ayọ̀fẹ́ Adéyinka Adekun bi oju ojo se ri aku gbogbo koye yi lati oru yen welewele ojo lati oru ha ojo ya tu wa lara lagbara Ọlọ́run ko ni se wa nibi o ma tu emi ati yin lara ni kini mo mu wa fun wa loni ohun ti mo mu wa ni ose Awure. Ose Awure na igba kokoko ti ma fo se Awure lere lori ikanni yi igba kokoko ni ose Awure ti mo mu wa fun wa ni oni koni repercussion koni side effects ki se ose to je bi pe eyan ma lo to ma so pe ah mo lo ton kan se mi iro ki nse ose to je pe eyan ma lo ton to ma so wi pe ah owo ibade o ti we Awure o ti je aye awon omo won mo ti won ose Awure ti mo fe fun wa loni ose Awure to je wi pe awon agbalagba aye atijo won ti dan wo ohun lo lo ti won de je ko ye ni bi akosile won pe ko ni ipalara kankan eni to lo ma je fun to ba je bi pe ti eni e je ki sare se alaye oro yi eyan to ba so pa eyan fin ma n se alaye oro ju bo emi a se alaye fun wa ka le mu itu je ti wa ninu e. I don't mind if you don't want to hear what I'm saying, you can fast forward it and move to the next level, the next kini to je pe o eni de gangan. I don't mind. But ashe lanfani to ba gbo wa le fi mo pe o da yin pe eleyi ba mi wi o da yin pe ti mi lele o da be ni pe to ba fe wu wa mi gan wa le ranti oro ta yan fi ade yen ka so lojo kini anu to ba je bi pe o se Awure yo ma sise fun iwo iwo gogun lo ma sise fun o lo ti eyan kankan mo ti e ki n se pe igba to bo obirin sun tori o lo se yen e pe mo lo se yen lo o mo a ba obirin sun o e un kokon wa so birun yen wa n jaya pe abi ose to lo ni ki n se ose ru e ki n se ose pe abi yagba ti mo gun ori okunrin yen o de ni nkan kan se lagbeja ko ma de lo jose ti mo we ni abi iro e gbo mo ni awon baba wa to ni ise yi mo je ko yi wa sibe pe ko ni akoba kankan eni to ni to lo to ba ba ti e mu ohun lo ma sise fun e je kin salaye bo se salaye fun awa na ni wi pe to ba je pe eyin ni ehun ise te lo fe sise fun Ọlọ́run ba yin se ti yin niyan eyan mewa le sise kan eyan 20 le sise kan ko sise fun eyan meji pere ko ma sise fun eyan 18 ta lo mo eni to n fi sise fun se wo mo pe boye o ma sise fun e to ba je pe eyan mo po ma sise fun ohun ni wallahi ta like oni lo se mi mo ise to mo ko ma sise fun ohun ohun lo ma tera mo ohun lo ma lo ko ni sise mi ko ni lo ise mi mo nitori e lawon baba wa se so wi pe baba lawo o mo gba to ma ku lo se n difa ororun onisegun omojo ati la lo se se kini lo se n difa nigba kigba lo se n da o lo se n derin dilogun ni gbogbo gba be na lo difa fun woli pastor baba lawo gbogbo won patapata be wa lo difa femi ati eyin tori tin jo ti onikaluku wa ba mo ojo ta ma ku ayin ko ye ojo ku ti fe de o a ma sare kere ni ba se ni ku fun eni ti ko ni imode bi ru e tori wo to ba ni imode bi ru e wa mo pe asiko to lohun ba ba ko mu e to ba ti ja ju owo atese nle fun pe Ọlọ́run ti kin se ku owo eyan o to je t'Ọlọ́run to ba je pe mi ati yin mo gba ta ma lowo ni se la ma proslect ta ma je lego koda le ma sise gan a le ma lo jawo pe omo owo mi ma to de ma san gbogbo gbese mi Ọlọ́run ba mi oke o fi ye ju emi ati yin lo be na ni ogun sise adura ni gbigba kiyan gba adura lati ni dola either you are a Christian or a Muslim you can quote me wrong but don't come for me ah if you come for me I will give it to you back to back because I know what I'm saying.
mo mo nkan ti mo so ko gba adura lati oni di ola ti o bayi ti ba wo ile e ti o bayi ti ba prayer point e ti o bayi ti ba afa e pade o ma da be ni wi pe afa fe ngbe kire ni o ko gbe sonu ni ko gbe ko gbe de bi to ye ko gbe de ko sha mi si. Let me tell you, she gbogbo awon ti wo le pray for pata lo adura won gba. She gbogbo awon ti pastor gba adura fun, ni adura won. She gbogbo awon ti afa n gba adura fun, la adura won gba. She gbogbo awon ti babalawo n sise fun ni ni gbogbo nkan won dahun. Tori ko ti ba ti e pade, idi niye ta se n sare la se n gbinyanju. La se n se le se tohun, amo to ma mu ti wa. She ori to ba bayi to ma mu ti e pade. Awa dabu ni pe eyan sesho, yato si pe awon to lo sesho. O sogbo na tabi lo se nkan to je pe o fi baye elomi je to fe fi tutira won se yato sawon yen amon to ba ba ogun ti e pade to je pe lori ka mu eku ka mu eye ka mu kini ka mo ga ka mu gbogbe ka jo papo ka lo ka lo mo se to ba je pe ohun ni to ba ba ti e pade trust olohun o ma da be ni po sesu ni o ti ba ti e pade ni e je ka gbianju awure yi emi so fun wa mi o encourage wa pe ka ma sogun but let me tell you ni ojo to baba wo le ipade wa ma bo ni ojo ti o baba afa ipade wa ma bo ni nitori pe kini olohun fi yen ju wa lo njo to baba ba ogun to ma sise fun ipade wa fe le wa so baba lawo yen di olohun e kekere ba o lo se wa fe ba pade itori e la se lo church itori e la se gbadura ta fi gba kan simi ta n gbadura ta n gbawe ta se kini ti ampe olohun ni gbogbo igba idi ni e ti a se awon to to feran lati ma jawe lati ma sogun lo se gbinyanju agbara won si oyi to nje eto ki le ma lo ba mi wa o ye mu pe ni jere o ya e mu we yin e download video yi eh ke le play e fun won te ba dodo won elewi omo kini nkan te ma ba mi get e ba mi get ori ijapa e gbo nkan ti mo so ori ijapa oni wo do ba fe ori ahun to fe re si ahun gbogbara gbogbo gbogbara alabawo lo mara ye e ba mi get ori ijapa ye ori alabawo e ba mi get ewe sola bomi iyen lapalapa lo nje be o di meji e ba mi get ose dudu e ma ba mi get imi ewure e ma get igbe aguntun ewe sola bomi iyen lapalapa ose dudu ori alabaun igbe aguntun imi ewure imi na lo npe ni igbe o ke ma wo pe boya pe kini o je marun nko te ma ba mi get ni yen lodun elewe fun e ti get e se ti yin o ni baje te ba ko dele e ma wa gun gbogbo e papo e ma gun ni mi ni e ma jo e ma gun gbogbo e papo ti e ba ti gun ton e wa po mose te ba wa po mose ton e ma ba mi ni sorry not only we omo na e ma get iwo etu iwo etu inu e inu iwo etu yen le ma ko si e ma ko gbogbo won se yen e ma ko si inu iwo etu yen e ma wa te ni eji obi ifa eji obi le ma te ose yen to wa ninu ehun awo etu yen yen iwo sorry iwo etu yen e ma wa pe ohun yi si eni sola bomi sola owo bomi sola owo sola owo bo emi lagbaja omo lagbaja ni kia kia kokan bayi ni ewure nsu imi ti e wara wara ni aguntun ya igbe ti e arinokore lalabarunrin to nko ti e
ki wa re inokore ni oni gbogbo igbesi aye mi ki ma re inokore ki ma ri inokowo ki ma ri inokola ki bi ma je temi e wa shadura si e shadura si dada se mo pe leyin adura adura tun ni bo se je leyin owo owo na ni adura adura ni adura lo ngba agbara ko e ma se adura ohun mere mere nla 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 nkan te fe e se sinu ose awure yi go te ba ti se tan e bere si ni buwe lara aro so ye yin e bere si ni buwe ni ara aro o tan e je ka gbianju ise yi olohun ba a je ku je temi temi ba lo a je fun mi teyin na ba lo a je fun yin ere ko gbogbo to nu wa opo amo ise nla ni e trust olohun confirm ni o e mo pe mi ni mo fo wa fun yin a de dupe lowo eyin te fun wa ni feedback yin lori awon ise te yan fi sile eyin na te ba lo ise eh e ma ko je bad comments la mama ri e je ka ma ri good comments na te ba ti lo mi wa ni ke paro te ba ti lo te mo pe rise e je ka mo pe mo lo nkan yi o mo de rise eh a le je ki a le ma fun awa na ni courage lati le ma se kini lati le ma post awon ara otun lotun lotun ni gbogbo igba e se adupe olorun a ni fe yin olorun a wa pelu wa a ni se lasan a ni se ru egbe wa a ni se ru owo lo gba ro olorun ba o tun di gba kan na emi eyin a ni dagbere faye o dabo